amúlùdùn pàtàkì ńlá mọ gbogbo àwọn onílù sí. Ìdí nìyí tó fi jẹ́ wípé gbogbo jẹ́ bá ti ń gbọ́rọ̀ ìlù ibi ìdùnnú ni. Bí ikú jẹ́ ibi tí a ti ń jẹ oyè, bí ikú jẹ́ ibi tí a ti ń ṣe ìsìnkú àgbàlagbà, bí ikú jẹ́ ibi tí a ti ń ṣe ìgbéyàwó tàbí ìkómọjáde àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ibi ìdùnnú la ti máa ń gbọ́ ìró ìlù. Ẹ wá rí òwe kan tó sọ báyìí pé ṣẹ̀kẹ̀rẹ̀ kì í bá wọn ròde ìbànújẹ́. Ìdí náà nìyẹn gbogbo ìlù là ń rìn bá àti wá sọ pé ṣẹ̀kẹ̀rẹ̀ kì í bá wọn ròde ìbànújẹ́. Ìlù jẹ́ ọ̀kan lára àwọn nǹkan tí a máa ń fi mú ìlú dùn, tá a máa fi múnú ẹni dùn. Àwọn olùlù náà sì wá gbọ́n. Ṣé ẹni tí òde bá di òde fàájì pọ́nbélé, tí fàájì ti wọra tán dáadáa, àwọn onílù afọwépàṣámọ̀ ọ̀rọ̀, àwọn onílù tí wọ́n máa ń múnú ẹni dùn nígbà gbogbo. Wọ́n ní àwọn àṣàyàn òwe èdè àyàn tí wọ́n ti máa fi múnú ẹni dùn, tó jẹ́ wípé gbogbo ẹni tó bá ti ń gbọ́ eléyìí wá ní ṣe pẹ̀lú pé akọjúlù dá ẹnìkan tàbí akọjúlù dá ẹnìkan tàbí ẹnìkejì, á ṣàkọjúlù dá ẹnìkan náà ni. A wá lè máa fi ìlù sọ báyìí wípé àwọn dà àwọn tó ń pera wọn ní nǹkan pàtàkì, àwọn dà a ò rí wọn. Ṣé ń gbọ́ mi? Bí àwọn onílù bá ti ń lu ìlù yìí, ẹni tí a bá kọjú lì dà yóò máa wò pé èèyàn pàtàkì ni òun ń ṣe. Àwọn tó jẹ́ alátakò rẹ̀ tàbí àwọn ọ̀tá rẹ̀, kódà ó mọ̀ wọ́n o tàbí kò mọ̀ wọ́n o, yálà ó mọ̀ wọ́n o tàbí kò mọ̀ wọ́n o, irú àwọn èèyàn bẹ́ẹ̀ inú ó máa bí wọn, nítorí pé ẹni tá ń lù náà fún náà òun náà máa gara pé òun lòun wà ń bẹ̀. Bí ẹ bá ti ń fìlù wí náà lòun náà máa fi ẹnu sọ, nítorí pé èdè àyàn ó yé wọn yékéyéké, pàápàá jùlọ láyé àtijọ́, tàbí ká sọ pé nígbà tí èdè àyàn sì ń rìn dáadáa. Òun la fi sọ wípé èdè àyàn tí à ń tú yìí, ẹ jẹ́ ká máa ṣí ààrẹ nítorí àwọn ọmọ wa kí wọ́n bá lè gbọ́ èdè àyàn dáadáa. Èdè àyàn ní kọ́kọ́ àti àṣà Yorùbá àti èdè Yorùbá, òun náà la fẹ́ jẹ́ kí wọ́n máa gbọ́ dáadáa. Nítorí náà ẹ máa ṣí à fídíò yìí kí gbogbo èèyàn kó lè máa gbọ́ èdè àyàn. Àyàngbá ìbàtà lèmi jẹ́ ọmọ tí Olódùmarè yọ́nú sí. Bàtà ńlá àgbìdí hẹ̀rìmọ̀, èmi láfìlú kọ́ mọ nílù, àfìlú kọ́ mọ lọ́rọ̀, àfìlú kọ́ mọ láṣà, àfìlùkọ́ ọmọ ọlọ́gbọ́n. Èmi lábìlú má tún ti ṣe ọmọ Àkànbí Àyàn. Ó tún dọjọ́ mi ọjọ́ rẹ̀, ìpele 14 lélẹ́yìí. Ìkẹ́dógún ń bọ̀, òun náà lárinrin, ó dùn. Ẹ ṣá máa ṣí ààrẹ, ẹ máa comment, ẹ máa ṣí ààrẹ, ẹ máa comment. Ó tún dọjọ́ mi ọjọ́ rẹ̀. I love you so much.